Hi everyone, welcome to my channel. Ẹ jọ̀ọ́, àwọn èèyàn fẹ́ mọ nǹkan tí Ifá jẹ́ gangan kí ni Ifá sà? Kò yí àwọn míì lóòótọ́. Ọ̀rúnmìlà ó ní òjíṣẹ́ Olódùmarè. Ohun ẹnu Olódùmarè gan-an ni tí jẹ́ Ifá. Gbogbo iṣẹ́ tí Ọ̀rúnmìlà ń jẹ́ fún àwa ẹ̀dá lóde ìsàlàyé ògan ni Ifá wa ní adífá fún Ọ̀rúnmìlà, adífá fún Ògún, adífá fún Ṣàngó. Ọ̀rúnmìlà ó ní alákòóso gbogbo òòṣà pátápátá ní ilẹ̀ káàárọ̀ oòjíire ní gbogbo àwọn irinwó àtẹyọ̀kan òrìṣà tí Olódùmarè wọn rán wá sílé ayé. Ifá ó jẹ́ yàtọ̀ sí pé ká dá kí a kìfá fún ẹni tó wá, ó jẹ́ nǹkan tí máa tán ìṣòro ẹ̀dá. Ó jẹ́ akọ́mọlọ́ràn bí ìyè kan. Ìwòsàn nípa ewé egbò lílò rẹ̀ ó wà nínú Ifá. Ẹ̀ka kan ènìyàn ni wọ́n fi ń pe àwọn míì ní ṣàwòṣèṣègùn. Ká dá Ifá ká rúbọ ara ẹ̀ka kan lò náà lọ́tọ̀. Odùfá mẹ́rìndínlógún lọ́jọ́ ojú odù láti Èjì Ogbè sí Òfun méjì èèpà. Ó wá ní àwọn àsọmọ́ odù tá à ń pè ní àpólà odù tí àwọn jẹ́ igba ó lé ogójì ó lé nígba. Tàbá dàpọ̀ mọ́ mẹ́rìndínlógún ó jẹ́ ọ̀tàlénígba ó dín mẹ́rin 256 ní gbogbo odùfá. Ẹni tí ó bá sì jẹ́ babaláwo gan tí ó gbọ̀fá yanranyanran ó gbọ́dọ̀ mọ ẹsẹ̀ mẹ́rin ó kéré pin, ẹsẹ̀ mẹ́fà mẹ́jọ mẹ́wàá lára ojú odù kọ̀ọ̀kan nínú 256 yìí. Ifá gbogbo òwe tá à ń pa nílẹ̀ Yorùbá pátápátá ní àwọn ohun tó jáde tá a mọ̀ sí Ifá láti ẹnu Ọ̀rúnmìlà ni. Ilé ọba tó jó ẹwà ló bùkún ẹnu odùfá ni. Ewu náà kì í pàwòdì nù àrò tí ọ̀lẹ́sẹ̀ ńlẹ̀ ọlọ́gbọ́n ná. Gbogbo àwọn òwe ní ìtàn tọrọ ọmọ tí ì ṣe àlọ́. Àwọn ẹlẹgbẹ̀rẹ̀ ni wọ́n sọ Ifá di àlọ́. Àwọn ọ̀rọ̀ Ifá ọ̀rọ̀ ohun ẹnu Olódùmarè ni, kì í ṣe nǹkan àhemú, kì í ṣe nǹkan àdádálẹ̀, kì í ṣe pé nǹkan àkàrò lórí asopọ̀ mọ́ra wọn. Yàtọ̀ sí àwọn Yorùbá ẹlẹ́lọ̀ tí à ń tò pọ̀ mọ́ra wọn. Ó jẹ́ nǹkan tó ti ní àlàkalẹ̀ tó jẹ́ pé kí ọmọ bá parun. Nígbà tí àwa àkọ́kọ́ ń kọ́ Ifá ní 1974 sí 77 wọn ò gbà mí láàyè kí n kọ bó ṣe mọ̀ ìwé kọ tó, wọn ò gbà mí láàyè kí n kọ kankan lẹ̀. Gbogbo àwọn bàbá tá a nígbà ni wọ́n á ní ṣé máa bá dáfá sọ́sẹ̀ máa lọ wọnú ìwé ni, ó gbọ́dọ̀ há orí ni. Gbogbo nǹkan tá a kọ́ nígbà náà àhá sí agbárí ni. Wọ́n gbà tí ọdún 90 mo bọ́ sí ọ̀dọ̀ ọ̀gá mi gbòdì 1978 làwọn abáwo míì ní àti ìdálẹ̀ kí Ifá bá dẹlẹ̀ fún wọn. Wọ́n ní Ifá pọ̀, wọ́n ní ọmọ mi tó sì jẹ́ pọ̀ tó máa kọ́ àwọn àkóso Ifá. Àkóso Ifá ni Ifá àwúre, Ifá àgbéga, Ifá ìyọ́nú ayé, ẹni tí ń wọ́kọ, ẹni tí ń wáya, ẹni tí ń wọ́ ọmọ. Gbogbo àwọn nǹkan yẹn a gbọ́dọ̀ máa kọ́ nínú ìwé ni, kí ní ìwé ti àkóso lọ́tọ̀. Ìwé Ifá yọ gbogbo ìtumọ̀ tí ń kọ́ láti bí ọdún 5 kí n rí pé ó kójọ náà sínú ìwé. Ètí n bá gbàgbé kí n máa lọ tó kọ́. Wọ́n ní ìwé ni ó máa jẹ́ aránìyàn létí aṣíniníyè. Mo sì dúpẹ́ fún àǹfààní tí mo ní nígbà náà. Ní ìsìn àwọn ọmọ awo mi pọ̀ yálà àwọn ìtọ́jẹ́ ti orílẹ̀-èdè wa ń bì. Mo ní àwọn ọmọ awo ní òkèèrè tí wọ́n pọ̀ táwọn náà tó ti ń fi Ifá dá àwọn mìíràn náà lẹ́kọ̀ọ́ táwọn náà tó ti di baba awo tó jẹ́ ìbò funfun, èyí tó jẹ́ dúdú, èyí tó jẹ́ pé kò funfun kò dúdú tí ó jẹ́ awọ ẹja ènìyàn. Àwọn kọ́ gbogbo wọn tí wọ́n pọ̀ tí wọ́n sì mọ̀kọ́ ní dá ọwọ́ tí wọ́n máa dá. Mo kọ́ wọn ní òtítà alẹ̀ wọ́n máa tẹ̀. Mo kọ́ wọn ní ọ̀kàrà ẹbọ wọ́n máa ha. Àwọn awo mi ọmọ awo mi nílé náà sì ni àwọn náà wọ́n gbọ́ Ifá, kò sí aláàbọ̀ ẹ̀kọ́ nínú gbogbo wọn.
a sì dúpẹ́ pé gbogbo wọn náà ni Olódùmarè fi èrè bó ṣe kẹ́ èmi Olódùmarè tó fi ìkẹ́ náà sí gbogbo àwọn ọmọ awo kò sí ọmọ awo tó kọ́ Ifá lọ́dọ̀ mi tí kò ṣoríire. Ó jẹ́ àwọn àlàyé nípa ti Ifá náà ọ̀pọ̀lọ jáǹtìrẹrẹ o tó jẹ́ pé gbogbo olùpátá ní ilẹ̀ Yorùbá Ifá ni a fi tẹ àwọn ìlú kọ̀ọ̀kan irú Òṣogbo táwa wà ń bẹ̀ Òdí àti Ìrẹtẹ̀ táwọn pè ní Ìdin Ìlẹ̀kẹ̀ lọ́tẹ̀ Òṣogbo. Ìlú Kìrun tó súnmọ́ wa nítòsí bí Òdí àti Ọ̀ṣẹ́ lọ́tẹ̀ ibẹ̀ Odùfà súnmọ́ra wọn díẹ̀. Àwọn ìlú míì Ìbàdàn tó jẹ́ gbajúgbajà káàkiri ilẹ̀ Yorùbá káàkiri àgbálá ayé Odùfà Ọ̀ṣẹ́ méjì lọ́tẹ̀ Ìbàdàn. Ìjẹ̀bú Odùfà Ọ̀ṣẹ́ Túrá lọ́tẹ̀ Ìjẹ̀bú. Lórí a sì mọ̀ pé àbá wa olóògbé Ògúndé ó ṣe àwọn iṣẹ́ tó pọ̀ nípa Odùfà Ọ̀ṣẹ́ Túrá. Bẹ́ẹ̀ kò ṣe wà onífá tó tẹ̀ wọ́n ní Ifá lọ́tẹ̀ Ilé Adó Ifá lọ́tẹ̀ Ìdó Ọ̀ṣun Ifá lọ́tẹ̀ ìlú Òṣogbo Ifá lọ́tẹ̀ Ìjẹ̀bú. Kò sí ìlú tí wọ́n mú Kùránì tẹ̀ o kò sí ìlú tí wọ́n sì mú Bíbélì tẹ̀ nílẹ̀ káàrọ̀ oòjíire tí a níbí.